lóbì ó paroko àwùsá Àyìndé káreke ọmọ agádá gidi Wanisanni ni mo mọ mi rè ẹ̀sìn mi ká lọ Wanisanni nílé bàbá rẹ̀ mo kí ọ Alhaji Dauda ọlákọ̀ọ́sí Àyìndé Owoyomi Àyìndé máa wọlé máa rọra ọmọ Wanisanni jogún èkejì àdìmúlà ọwọ́ mi rè bí ìgbọ́mọ bàbá mi rè bí jogún ọmọ yàyó Owoyomi ọ̀kárẹ́gẹ́ Àyìndé bàbá rẹ̀ fọwọ́ kan gbádé ó fọwọ́ kan gbéda ọ̀rọ̀ mi yàn ó tún fọwọ́ kan gbàgẹ́dẹ́ gbé ogun mo kí ọ ọmọ gbọ́wọ́ lẹ́sìn lẹ́yìn bí àgbà arẹ́gbẹ̀ wá ṣe nínú ọ̀ní àkànṣiṣẹ́ níbi ọ̀run bàbá rẹ̀ kó láwí ọ̀ní àkànṣiṣẹ́ níbi ọ̀run bàbá rẹ̀ kó lárò ṣe lákànṣiṣẹ́ níbi ọ̀run bàbá rẹ̀ kárẹ́kẹ́ Àyìndé nílá lóye rógbé sí òdìdí apá kí àràkù ọ̀pá sí wá pa sẹ́yìn ó lé kàngìrì bí àgbà Àyìndé ọkọ Bọ́láńlé ọjọ́ òdìdí ti mú ní mẹ́rù ń lèrú òdìdí ti mí bà mí mọ́kọ máyà mú ní mẹ́rù ó fọ ọdúnrún sùdọ̀kẹ́ ẹ̀kú òdìdí fi pa sùdálà lálílé bàbá rẹ̀ ọmọ Wanisanni nílọ̀lá lọ́yán jẹ́ lọ́ọ̀rọ̀ òdìdí lóró dọ́kọ̀lú lọ́la òkòfẹ̀ ìkọ́mọdé ìlú rẹ̀ máa rí oúnjẹ Àyìndé ọlákọ̀ọ́sí ọmọ Owoyomi kókó owó olóde ní mọ́ mìíràn nílé bàbá rẹ̀ ọmọ lọ́jọ́ òbí máa jayé rẹ̀ lọ èsì fòyà lọ́rọ̀ rẹ̀. mo ti forí ọgí sàmì sílẹ̀ o mo ti forí ọgí sàmì sílẹ̀ o kí mi mọ̀ bá a síná ìlòdè o mo kí ọ aráàlú ìlòdè ọmọ sórí bìyàn níbi àjẹpẹ́ yọ̀ ṣẹ̀ṣẹ̀ aró orí ọgí irun tọ́ ọ̀sùn mo forí yangi sàmì sílẹ̀ kí mi mọ̀ bá a síná lóde agbára fìdí ṣe kan ó dórí yangi dòtún yá gba ibi agbára forí sọ nílòdè ní mo mọ̀ mi rè èrò bá mi dórí yangi ìlòdè lé sí pé jó gangan àgùntàn gbàlú lẹ́yìn rẹ̀ ewúrẹ́ sọwọ́ ọ̀já gba aláwíwí èdè ké bí ẹnìkan lójújú ẹyẹ ẹgbórí igi fẹsẹ̀ kan òwìwí ṣèké lẹ́yẹ ogún orí yangi ó kódà sábẹ́ ìsìdá lábẹ́rẹ́ Àyìndé ọmọ Owoyomi ìsìná fi mí ṣe ó kárí kí lágùnà ó máa jí gbọ́tọ̀ láwọn arẹ́gbẹ̀ wá yọrí fọ́mọdé lóòjọ́ Wanisanni ni mo mọ̀ mi rè ẹ̀sìn mi ká lọ ẹ̀kọ́ mọ Wanisanni jogún èkejì àdìmúlà o Alhaji Dauda ọlákọ̀ọ́sí Àyìndé Owoyomi ọkọ̀ alájà gàníyàwó tún mi bọ́ ọ̀rẹ́ bòmírìn bàbá
kí n dẹ́kun bèbí ọ̀nà yíyẹ mo kí ọ Àyìndé ọmọ irin sábàrà lùbàrà ó sọ lọ́rọ̀ dí sọ̀sọ̀rọ̀ ògùsọ̀. ó dára ní ìrìn ẹsẹ̀ ọtúnjọ nìyàn rere. ọlápọ̀sí Àyìndé Dáúdà máa jayé orí rẹ̀ bàbá Mẹ́ríàmù. ọ̀kàrèké ọmọ ọlọ́gbẹ́ ńlá ayamọ parakọ́gi. bàbá olúwa tó sìn ọmọ débò oyè débò súrẹ́gbẹ́rẹ́. bàbá arẹ́bámi ọmọ ogun lágbà. bàbá Muhammed Adisa ọmọ ogun lájẹ́. igun kẹ̀kẹ́ lórùlé ilé bàbá rẹ̀ igun lérìn lágbẹ̀bọ̀ àkàlàmàgbò lérìn lágbèrú tútù. níbi wọn bá jẹ tán kàn bá mo tán mo kì í kọ́ lẹ́gùn. ibi ká bá ti bá gún